ìbéèrè àti dáhùn. Ó kí òkú òkú ká fẹ́ kírun sí lára kó sì jà sí pé láàyè nǹkan náà yáà jẹ́ jẹ̀mọ́ after jẹ̀mọ́ kí ni ìdájọ́ ẹ̀ láàyè tí wọ́n ti fẹ́ kírun sí òkú láàrún kó wá jẹ́ jẹ̀mọ́ kìíní ókì jẹ̀mọ́ mi náà tún dìde wọ́n tún kì í kẹta náà tún dìde wọ́n tún kì í the same jẹ̀mọ́ ni ìmáàmù ni wọ́n ń pààrọ̀ ok ó ti kó sínú náà wọ́n pààrọ̀ ìmáàmù ni wọ́n pààrọ̀ jẹ̀mọ́ ni kí ni ìdájọ́ ẹ̀ àkọ́kọ́ náà ni pé ibi tí wọ́n ti máa ṣe é ibi tí wọ́n ti rówó gbà ni torí pé ìmáàmù tó bá kírun sókùn lá envelope ti especial ni torí pé wọ́n gbà pé irun ni lọ́lọ́run ò fi kẹ́ ẹ so òun náà owó tó tó kẹ́ òun náà lòun náà ó gbà lọ́wọ́ ọmọ olókùn àjásí pé àwọn tí wọ́n ń ṣe bẹ́ẹ̀ wọ́n ṣe bẹ́ẹ̀ torí owó ni wọ́n ò ṣe bẹ́ẹ̀ torí tọ́lọ́run ẹ má fẹ́ sin òkú torí tọ́lọ́run ẹ̀ẹ̀kan péré lẹ́yìn tí ó kírun sí lọ́ọ́ kírun sí lára ẹ̀ẹ̀kan ni wọ́n kírun sánà ibi lára ẹ̀ẹ̀kan náà kírun sí abubakar lára ẹ̀ẹ̀kan náà kírun sí umaru lára yóò sì wá di ayé tiwa tí ìmáàmù méjì mẹ́ta mẹ́rin yóò máa kírun sókùn lára torí kí ni ìyún bí díà ni kò jù bá ń lọ bí díà ni so àwa tá a wá jẹ́ jẹ̀mọ́ níwọ̀n ìgbà tá a bá ti kírun sókùn lára kátúká tó ti yé katuka ẹnu kí wọn ká yẹn mẹta pé yẹn mẹta pé ló wà lẹyìn tiẹ owó yẹn mẹta náà ló gbà kò jù bá ń lọ àti kó bá aráṣán rẹ nu so katuka lẹyìn wọn ok.